Si ẹni tó nírori súfí tó bá free láti lè ti àwọn tí ń bẹ nínú ìròrí rẹ̀ jáde sawa an kana kabiran am saghiran ẹni yẹn jágbàlagbà ni ojú ọmọdé ni tó bá free láti lè ti ń bẹ ní ọpọlọ ẹ̀ jáde nínú ìròrí ẹ̀ so kí ló ṣe é léwọ̀ fún ẹni tó jọ́ ọmọdé láti lè sọ ohun tó ń bẹ nínú agbárí tiẹ̀ náà ìyẹn ló fa tó já pé ẹ̀sìn islam kìí ṣẹ̀sìn tá a máa fi sọ pé àgbàlagbà ló sọ adẹ̀dẹ̀ pé àgbàlagbà yẹn ní yàní nàtọkọ bilbatil ń tó sọ nǹkan tí yóò correct ni pàǹtí ni nǹkan yẹn ká wá dákẹ́ wípé torí pé àgbàlagbà ló sọ nìyẹn à ń jà bẹ́ẹ̀ sìn ọlọ́run nìyẹn ìyẹn ló fa tó já pé irú nǹkan báyẹn wọ́n fi ságbà ẹ wo àwọn ànábì ọlọ́run kódà àwọn bàbá tí wọ́n bí wọn wọ́n á challenge wọn lórí ẹ̀sìn ọlọ́run ẹ wo ibrahim bàbá rẹ̀ ń sin nǹkan tí ò yẹ kó sìn kò wó pé bàbá mi lélẹ́yìí ó pé bàbá rẹ̀ ṣàkíyèsí so torí ẹ ẹ jẹ́ ká ṣàánú al-umma nabi sallallahu alayhi wa sallam eléyìí jẹ́ nínú àwọn nǹkan tí mo fẹ́ pàkíyèsí lé lórí lórí ọ̀rọ̀ sheikh alfa ńlá abẹ́lẹ́ ọ̀nà ọba kọ́lọ̀ ń jẹ́ kí n wó tán lórí dáadáa. Ẹ wá rí Mahabubula. Ẹ wá rí Mahabubula yìí tiẹ̀. Yóò kàn máa sùn, yóò máa jí ni. Yóò máa sùn, yóò sì máa jí. Ọlọ́run ó lè mọ kírun pé. Ó lè má kírun rẹ̀ pé. Ó lè má gbàwẹ̀ pé. Ó lè má gbàwẹ̀ pé. Ó lè má jẹun láàrin àwẹ̀. Ó lè má jẹun dágbo ẹ̀. Àmọ́ tó bá wo sánmọ báyìí lẹ́ẹ̀kan náà. Tó bá lọ́wọ́ mo sánmọ lẹ́ẹ̀kan báyìí. Tó bá lọ́wọ́ bó ṣe yóò ṣe. Tó bá lọ́wọ́ bó ṣe yóò ṣe. Ẹ gbọ́dọ̀ fara wé o. Ẹ gbọ́dọ̀ fara wé o. Orí Mahab Wọ́n yẹn nẹ́bí làdé bẹ́ẹ̀. Wọ́n yẹn nẹ́bí làdé bẹ́ẹ̀. Àbí n tí gbọ́n wá sí bàbá ni o. Nígbà wọn nẹ́bí yẹn nẹ́bí làdé bẹ́ẹ̀ ni. Ọkàn sí wọ́n làdé nẹ́bí ni. Ọlọ́kọ́ màmá sí wọ́n làdé nẹ́bí ni. Lámọ̀jẹ́ bẹ́ẹ̀ alọ́yọ̀ Ibrahim lára Asara. Yóò wá lọ yọ Ibrahim lára Asara. Ara kẹfẹ́rí. Ara kẹfẹ́rí. Ẹ̀kọ́ màmá sí inú. Gbọ́ ànábì tó yọ lára kẹfẹ́rí. Mahabubu láì ni. Wọ́n pọ̀ láyé o. Wọ́n wá pọ̀ bẹ́ẹ̀ láyé. Wọ́n ò ṣe farawé o. Wọ́n ṣe farawé. Muhibu ni ń ṣe wàhálà yìí. Muhibu ló wá ṣe wàhálà káàkiri yìí. Mahabubu ló jòkó jẹ́ yìí. Mahabubu ló jòkó nínú yàrá tó ń sùn yìí. Bàbá ń sì kó fún. Challenge mi ni wípé àwọn àlùfáà tí wọ́n máa ń sọ pé Mahabubu ni àwọn èèyàn kan kò ní ṣèṣì rẹ̀ sì máa kọ́ sí rẹ̀ táwo máa wá gbé sí ara àwọn àlùfáà kan tí ń ṣe bálabàlà nílẹ̀ Yorùbá àwọn àlùfáà tí ń ṣe bálabàlà nílẹ̀ Yorùbá tí ò kírun déédé tí ò gbàwẹ̀ déédé tí ń wíwí kúwí àwo máa lo ọ̀rọ̀ àwọn àfẹ́ eléyìí bí àwọn sheikh alfa ńlá yìí àwọn èèyàn máa wá lò ó fúnrú àwọn àlùfáà bẹ́ẹ̀ tán bá rí pé àwọn àlùfáà ti sọ pé àwọn kan ń bẹ Mahabubu ni wọ́n lè má kírun déédé wọ́n lè má gbàwẹ̀ déédé wọ́n lè má ṣe ń tọ́lọ́hun òfẹ́ wọn ò ṣe é kọ́ṣe o kò sí ń tó sọ fún ọlọ́run kó ṣe tí ò ní ṣe ọlọ́run ò sì ní bí lẹ́sìn tí ò bá ṣe so àwọn èèyàn máa gbé sórí irú àwọn èèyàn bẹ́ẹ̀ ìbéèrè lọ́dọ̀ àwọn àlùfáà wa tí wọ́n ń sọ̀rọ̀ ni pé ẹ dákun nílẹ̀ Yorùbá yìí bíláhi àlẹ́kùn ẹ jọ ń tì torí tọ́lọ́run ọba àlá ẹ bá wa múùyàn kan àbí méjì jáde tẹ́ ẹ lè sọ pé Mahabubu ni eléyìí kò ní í ṣèṣirò ẹ tẹ́ bá ti sọ pé Mahabubu ni a ti gbọ́ yí pé nínú àwọn tẹ́ ló lè má kírun déédé nìyẹn ó lè má gbàwẹ̀ déédé kò sì ní ṣèṣirò àbí ọlọ́run ní bí ọlọ́run retí ìrún lọ́dọ̀ rẹ̀ nígbà tó o bá sì ti retí ẹ kò ní ṣèṣirò lórí tí tó fi falẹ̀ nínú ẹ̀sìn ọlọ́run náà nù ẹ bá wa mú jáde àfáà tó bá rí bẹ́ẹ̀ meanwhile nílẹ̀ Yorùbá yìí náà àwọn àfáà kan jáde sọ pé Mahabubu ni mí Mahabubu ni mí àwọn kan jáde tí wọ́n ń wí bẹ́ẹ̀ so irú ọ̀rọ̀ tẹ́yìn bá ń sọ yìí àwọn èèyàn máa gbé sórí irú àwọn yẹn pé ẹ má jà kọ́ sí àwọn eléyìí wọ́n ti ní wọn àṣẹ kọ́ sí wọ́n lè má kírun déédé wọn àṣẹ kọ́ sí o wọ́n lè má gbàwẹ̀ déédé wọn àṣẹ kọ́ sí o kódà bí ó gbà rárá gan ọlọ́run ò retí ìjọsìn ní ọ̀dọ̀ ẹ̀ so kí ni ìyàtọ̀ ẹni tó sọ wípé wọ́n ní kódà bí ó gbàwẹ̀ bí ó kírun nígbà tí yẹn bá sọ pé ọlọ́run ò retí ìjọsìn ní ọ̀dọ̀ rẹ̀ tẹ́lẹ̀ kí ni ìyàtọ̀ pé kẹ sọ pé kódà bí ó gbàwẹ̀ bí ó kírun àti pé wọ́n ló lè má gbà á déédé ó lè má kírun déédé kí ni ìyàtọ̀ rẹ̀ because ọ̀rọ̀ pé ọlọ́run ò retí ẹ̀ lọ́dọ̀ ẹ̀ ń túmọ̀ sí pé ó lè má ṣe é náà kódà bí ó kí rárá kò nídìí ká sọ pé bí ó kí déédé bí ó gbàwẹ̀ déédé so àwọn èèyàn kan jáde nínú nílẹ̀ Yorùbá yìí bísmì tasọ́wù lórúkọ pé ó ń sún fílà wọn tẹ́yìn náà tí ẹ̀yìn náà sì máa ń jókòó tí wọ́n ṣe pèyìn sí wá sí ṣe gbásàwò ni tẹ́lẹ̀ yóò máa ṣe rádaràda ìkànnì màjínúùnù ńlá tí wọ́n ń pè ní wèrè ọlọ́run tóun ó máa gbé rẹ̀ sínú ọmọ láńkẹ́ tí wọ́n máa ti káàkiri
ti ma ni ma junun allah ni were olohun ni ikani yun ikana ni yi tin so pe olohun obo to be lati rojo won ma se nkan yi wa lohun fe rojo pe ko to be jibril o to be ko do olohun go to be ikani se ma bubu la won yi una boya ke jade ke ni ma bubu ni won awon te npe ni mahbubu yen se e kan fenu so lati jo yi ni awa wa nta ko yin pe ko si awon tin je be ninu esin olohun sugbon te bara won te npe ni mahbubu te so pon le ma sin lohun yi tori eni ba je mahbubu la lara nto lohun bo fi ro olohun ni ko moju te sin olohun ka anna ula ya'rifu dhanban wala ma'siya yo ma sin lohun bi eni ti o te ma pe yan ti e ma de se abi yan ma se lohun ni bo se ma sin lohun to ama ma te npe ni mahbubu yen o le ma sin lohun o le ma se radara dan die sin sugbon sibe sibe na kan ko se farawe o ko se ko se o ase to ba pa fọlọrun ọlọrun o tele o e fun wa ni apere ru won le yo bayi so mo tro eleyi na si alfa wa sheikh alfa la pe awon te npe ni mahbubu yen ja mo won se won wa nle yo ba bi won o si e ja mo won ti won be nle yo bayi abi won o si kale mo boya won tin wi tele won kan janu ni ti won be abi won o si eja mo won abi e kan sa ma soro ti oni ni ti oni ni eh ti oni lori pa koni lawon asaru ti o sumo igba ti yan kan pa lo ti o nkan ti o ri te ba je pe e ba ti le toka pe enikan be o sewu lagbaja bayi nilu ofa ni abi sewu kini kan bayi nilu lorin ni abi sewu kini kan bayi nilu gbede ni abi sewu kini kan bayi nilu epe abi sewu kini kan bayi nilu badan te ba ti le toka won pe awon ta nwi yi ma bubu ni won a just pe o nkan ti o suri ti o si on le nko awon eyan a just pe nkan ti o lori pa ti o si le nko awon eyan so a just pe ka fi yen le ka kawo yen ni nkan gidi ngba na tori ti o lanfani ni nkan yo pada ma tuma si so tori e je ka shanu awon al umma nabi sallallahu alaihi wa alihi wasallam olohun obo ni fe kifiri olohun ni fe kifiri kifiri tolohun ba ni fe re olohun pada se hidayah fun ni bolohun se se fun umar kifiri tolohun ba ni fe olohun o pada se hidayah fun ni bolohun se se fun sayyidna umar ama kefiri tolohun o ba ti se hidaya fun olohun o se kini ko nife re amo le san lesan iru abo tolibi ife ko lori gba esan lo gba lara ti mo fe pa ki sisi niyan iya to nbe laarin ko olohun o san kefiri lesan ki a re wa fuye ati ko olohun o nife re ni ru ife ta wa ru ta wa nlero ninu emi un to ba je pe ru ife ta wa nlero ninu emi yen ife pe ko olohun o gba teyan tọlọrun ba ni si kefiri ọlọrun padà ṣe ìmọ̀nà fún yóò gba islam ni òfin ni wọná ṣùgbọ́n kefiri tí ò bá gba islam tó bá kú lórí kúfúrù ọlọrun ò nífẹ̀ẹ́ rẹ̀ torí pé inna allah la yuhibbu al-kafirin ọlọrun ò nífẹ̀ẹ́ rẹ̀ nìyẹn ọlọrun ọba la ò nífẹ̀ẹ́ rẹ̀ ló fi kú sórí ìṣe kefiri àmọ́ ọlọrun kò ní kọ́ ọlọrun mọ́ san lẹ́sàn torí pé ọlọrun ọba àwẹ̀ kì í ṣàbòsí kò ní kọ́lọ́hún mọ́ san lẹ́sàn tó ṣe ní dáadáa láti fi fúyẹ́ ìyá rẹ̀ sí ti kẹfìrí ẹgbẹ́ rẹ̀ nínú ná àmọ́ nínú ná náà ni wọ́n jọ máa gbé ìyá ẹnìkan ó kàn pọ̀ ju ti ẹnìkan lọ ní látara ẹ̀sán dèdè tí kálukú bá fi ṣe kẹfìrí sọ́lọ́hún torí pé báàdù sẹ́rẹ̀ ahọ́wánú mi ń báàdìn báàdù sẹ́rẹ̀ ahọ́wánú mi ń báàdìn àwọn nǹkan tó jáburú tari táwọn yẹn máa ń ṣe òun ó fúyẹ́ jura wọn lọ so ka di mu jama musulumi ọlọrun nífẹ̀ẹ́ kẹfìrí ó nífẹ̀ẹ́ mọ́mìnì ẹni ọlọrun bá wá nífẹ̀ẹ́ nù kẹfìrí ọlọrun padà sọ di mọ́mìnì ni tí ó wà ara àlùjáná wọ àmọ́ kẹfìrí tó bá kú lórí kẹfìrí ọlọrun nífẹ̀ẹ́ rẹ̀ tàbá wá gbọ́ pé ọlọrun ọba ṣìyà rẹ̀ ní fúfúyẹ́ ó san lẹ́sàn tó ṣe ni ó san lẹ́sàn ní dèdè bó ti ṣe kẹfìrí ẹ̀ mọ́ àti bó ti ṣe ìka rẹ̀ mọ́ ọlọrun fi san lẹ́sàn so kò dàrú nínú islam ká má da umma nabi láàmú ká fa àwọn èèyàn lè lórí àlàáfíà nínú ẹ̀sìn wọn abẹ́lẹ́ ọmọ aláwọ̀ subhanahu wa ta'ala àti àwọn àti àwa náà kọ́lọ̀n dákun kó ṣàlékún ìdáyà wa kó ṣàlékún ìdódédé wa àwọn tí wọ́n ń jẹ́ kéfèrí náà kò sẹ́ni tí ò ní wọn a lè ní wọn nú ẹbí ní ọ̀rẹ́ a lè ní ní aládùúgbò a lè tá a sì dá síra wa sóyí gbogbo orí wọn náà abẹ́lẹ́ ìdáyà fún gbogbo wọn kọ́lọ̀n bá ní ṣe ìdáyà fún wọn.
ko ma wa yo awa na ko nu islam da wa pada sinu kufuru ko si ma fi awon dipo aye wa ninu islam awa belon atawon atawa atawon yawo wa atawon ma wa lokunrin lobirin ati gbogbo awon aromodo ma wa eh atawon ara ile wa lapapo awon obi wa ni awon kankan ti won so ma wa ni olodun dakun mu'min la fe je ma ja je kafiri olodun أرم مؤمنين وسوا ما شوان كافري اللهم اجعلنا من عبادك الصالحين ومن أئمة المتقين وممن يقولون ما ومما يفعلون ما يقولون ولا تجعلنا من المكذوب عليهم ولا الضالين ولا تجعلنا ممن يقولون ما لا يفعلون سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك والسلام عليكم ورحمة الله وبركاته